ìyàwó owó ẹ̀yẹ nílùú London ní Ìjẹ̀bú-Jésà mo ní ó máa gbóhùn ẹnu mi. Adéníkẹ́ Olúbùkọ́lá Sàwárẹ̀ Oníṣèbú ìwọ̀n ń ké sí. Happy birthday to you Oníṣèbú ọlọ́lọ́dún òní o. Mo ní ṣe bọ́lọ́dún ló ń mọdún ẹ̀ ò bọ́dún bọ̀ tí ì dé o. Olóyin mọdún ẹ̀ nínú àwọn parabẹ́ẹ́kù ti mọdún ẹ̀ lálàá rere. Gẹ́gẹ́ bí òjò láti mọdún ẹ̀ nínú àmọ́ lọ́dún ayọ̀ ló mọ̀ ṣe abẹ̀bí ò wá nítọ́jú ìbànújẹ́. Mo ní kó wá nífìlẹ̀ rẹ̀ sọ èdè àrùn nífìlẹ̀ rẹ̀ sọ ọ̀dẹ̀ lágbọ́ lọ́wọ́n bá. Mo ló mà ní báwọn náà jà wéréwéré. Ó mà ní báwọn náà jà warawara lágbára ṣe Èdùmàrè. Adéníkẹ́ Olúbùkọ́lá mo ní ó máa gbóhùn ẹnu mi. Ọmọ Adéfúnkẹ́ ọmọ wọn nílùú Iléṣà ọmọ wọn ní Lebanon mo ní ó máa gbóhùn ẹnu mi. Ọmọ àti Bazan mo ní ṣe bí wọn náà ni mo ń ké sí. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ló dá lẹ́wọ́ bí àṣẹ̀ṣẹ̀ yọjọ́ ó dá láwọ́ láì fi ti ìpara ṣe. Mo láwo ó dá mẹ́nu fún gbogbo ènìyàn. Mo ló dára ó dẹjọ́ ó dára ó dá so ó dára ó kọjá apáǹtí ẹ̀yọ̀. Mo lákìní ọ́ akínkanjú obìnrin akin ló ń bírú ẹ lọ́mọ akin sóò ní yeye rẹ̀ abiyamọ tó tó àbọ̀já gbọ́gbọ́ ọpọ́n mọ́ akínkanjú sóò ní bàbá tó bí ọ̀rọ̀ ọmọ. Àbẹ̀bí ó mo ní ṣe bílẹ̀ ni mo wà tí mo gbá gbogbo mi tó ń dún gan tí mo gbọ́ Tádéfúnkẹ́ ní tí à ń ké voices wá bá mi kọ́ mọ́ mi tí ń sọjọ́ ibi lóyún. Ó ní kí n wí fún ọ wípé o ní kú ó lóò nínú ó lóò ní ìdàláàrùn tí ń jẹ́ lẹ́bàá ògiri. Ó ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́. Ó ní wàá gbó bí olúwọ̀wọ̀ tìrìwọ̀. Ó ní ṣé ọwọ́ rẹ̀ onídìṣẹ́ ó lálékún rẹ̀ olóòní bẹ́gbẹ́ kó bàtà. Ó ní rèrè lọ́jọ́ gbogbo lórí rẹ̀ apéré olórí rẹ̀ àpèsè o. Aya owó ẹ̀yẹ o nílùú London mo ní ṣe bí wọ́n náà ní àgúnlẹ́yìn ijú èyí fún jowó ìbàdí àrùn o. Olóní kọ́ńgà jípọ̀ mo léyìn funfun ẹnu rẹ̀ a máa dá a lọ́rùn a máa mú kọ̀ọ̀kan wa gbóná yàyà mo lórúkọ rẹ̀ ń Fọláhàn orúkọ rẹ̀ ń fi kẹ́hún nítorí ó fohùn gbogbo ṣe wa agúnlẹ́yìn ijú mo ní ṣe bọ́ ẹ̀rín náà ẹ̀yìn. Mo ní jẹ́ ń sáré ṣe wéréwéré mo ní jẹ́ ń sáré ṣe wàràwàrà jẹ́ ń jíṣẹ́ Tádéfúnkẹ́ rán mi. Ó ní ìwọ̀n ó ní ìkíọ́ ó ní ìkíọ́ ó ní ìwọ̀n rèlú Iléṣà ọmọ Ìjẹ̀ṣà o mo ní ṣe bí Ìjẹ̀ṣà ní mèrè ọmọ atẹnigbọ̀ ló nílùú òbí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ ọlọ́ṣọ́ mo lẹ́yìn ẹ bá rí ẹ̀rá fún. Mo ní tóbi kan ọmọ kékeré ìlú yìí mo lẹ́wù yìí púpọ̀ pọ̀ lójú oògùn ní fọ̀ǹdà Mọ́kọ́lá. Mo ní mọ̀mọ́ bí wọ́n ti ń kàn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò. Mo bí wọ́n ti ń kàn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún mi. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ òkúta kan gbà kan òkúta méjì gba méjì òkúta mẹ́ta gba mẹ́ta òkúta mẹ́rin gba mẹ́rin òkúta márùn gba márùn òkúta mẹ́fà gba mẹ́fà òkúta méje gba méje òkúta mẹ́jọ gba mẹ́jọ òkúta mẹ́sàn gba mẹ́sàn. Ọmọ òkúta mẹ́wàá o ọmọ òkúta mẹ́wàá o mo lé ní sòkúta mi wà lé bàbá tó bí ọlọ́mọ mo ní ṣe bóun ló ṣe ń pé mo ní ti bẹ́yìn lọ́mọ láàrin ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo lẹ́yìn lẹ́ mọ́ sìn tòlótòló ẹrú lóyún wọn máa sìn pẹ́pẹ́ àwọn àgbà lóyún wọn sásọ sí ọ̀hún ń bọ̀ lọ ìta. Mo láwọn olówó lóyún wọn sásọ sí bẹ̀bẹ̀ ìdí o. Mo ní wọn ìkígbọ́ lọ́sàá níran tó ti wá mo lọ́mọ alálùbárí àlò ti rú rẹ̀ wá o. Ìjẹ̀ṣà ní mèrè o mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ní ṣe bí wọn náà ní Ìjẹ̀ṣà mo gba panadọ ọmọ ẹlẹ́ni àtẹ́ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo ní Ìjẹ̀ṣà èrìdì ìsáná mo nílé ẹrú lọmọ ó àti mú náà roko. Ìjẹ̀ṣà lẹ́sìn tòlótòló ẹrú lóyún ní ìsìn pẹ́pẹ́ yọ ọmọ wọ́n ọmọ ẹkún aláhùn gbọ́ ọmọ ìgbàgbà ìdẹni mọ̀lẹ́bí kọjá díya àìtara gbá o. Àbẹ̀bí ó mo lórí rẹ̀ àpérè màmá Sherry màmá Sharon mo lórí rẹ̀ àpèsì. Happy birthday to you mo ní ṣe bó
Olúwa ló dìde ẹwà fákùkọ, Olúwa ló dìde ẹwà fún ọmọ ní ọmọ àárín. Mo ní ọmọ àárín gbẹ̀rẹ̀gbẹ̀ ẹ̀yìn ẹgbẹ̀ndùn o. Láyé ló bínú kan tí wọ́n sọ kan sóhun. Ayé ló bínú iyọ̀ tí wọ́n ń dáyọ̀ sépè. Ayé ló bínú ẹ̀ẹ́dùn tí wọ́n ń sẹ́dùn dìkan. Mo láyé òní bínú rẹ̀ tọkọtọkọ tọmọtọmọ lágbà Ọlọ́run ọba. Iwájú iwájú lọ̀pọ̀ ibi tí ré sí, iwájú iwájú ló mọ̀ lọ lágbára Ṣèdùmàrè. From TNK Voices, we wish you happy birthday, oh. Long life and prosperity, oh.